ọlọ́lá mú kí ẹ síbẹ̀ olóríire. Abídèmí ọmọ kò fọ́tọ́, ìyá ọlọ́mọ jọ̀gbìn ṣàmọ́gbóhùn lẹ́nu mi. Àyàwó níjọ mi mọ́, àyọ olú wọ́n pẹ́ títí ó àgbọ̀ títí láyé. Ó ń ta mọ́tò máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìwọ lálẹ́ yé mo rárá lé. Akúpalẹ̀ mo jọ Friday tó ń bọ lọ́nà. Títí kẹ́ni àjọmọ̀ jíjọ dáre mẹ́lòdì ọlọ́mọ ni. Wọ́n lé ògùn wọn rú. Ẹ̀sọ́ balẹ̀ ìwà wá ṣe ìṣe. Inú iṣẹ́ rẹ̀ lára wúyọ́, inú iṣẹ́ rẹ̀ lára wúyọ́, bàbá wa súre fún wa. Ọlọ́run tí a kò lè dá dúró, ó ń gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, ó ń gbé ọ̀gá o. Sọ wípé mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tó ń bẹ̀bẹ̀ fún jẹ olóríta. Mo rẹ́gbẹ́ mi táyé ti àdúgbèrè. Mi ò ṣe ní ìyàwó bàbá. Báwo ló ṣe lè má yìí arúgbó ọjọ́? Èló ló gbé fọlọ́run tó fi dá ẹ sí? Lórí iṣẹ́, lórí ọkọ̀, lórí ọmọ. Daniel, gbogbo wílọ lébọ̀, gbogbo Germany connection, ó yẹ kó máa yọba àwọn ọba ni. Sọ wípé èmi máa lẹ́gbẹ̀rún ọ́ fún ìyá ọdún Gánà. Yes, sir.
Oh,